pẹ̀lẹ́ àwọn ẹ̀yin bọ́ ṣe bàbá ẹ sórí rẹ ó yẹ wá lọ dìbò ẹgbẹ̀rún kan ìbò kẹ́lì ẹ sórí rẹ ọmọbọ̀ ọyà wọ́n lè já lọ. Ẹ máa bàbá ó sì sá èmi ò dìbò tèmi torí wá ta ṣe lèmi ò tọ́jú ìlà tèmi náà. Ẹ ṣe máa bàbá ó sì dúró báyé jẹ ẹni bàbá ó báyé jẹ ẹwà ẹni bọ́ ìṣẹ̀lẹ̀ ọ̀dọ́ wa ẹ báyìí káyìí torí wá ta ṣe náà. Kálọ̀ bọ́jọ́ làwa jẹ́ náà àwa náà ní fújọ́ náà àwa náà lè ṣe ìtọ́nú orílẹ̀-èdè Nàìjíríà náà àwa torí wá ta ṣe náà tọ́ra mọ kó irinṣẹ́ fún wa pé ó yá. Ẹ máa bàbá ìṣá.